ti tó ẹ wá ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn, ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí. ọgbọ́n ọlọ́gbọ́n o kì í jẹ́ ká pa gbàlagbà láṣì èrè. ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí. ìkànnì Jígí Aláràmà ni ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn yìí. ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí. ìkànnì Jígí Alárà ó yá ká tún jọ gbádùn ètò yìí. ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí. Agogo ọgbọ́n, agogo ọgbọ́n, agogo ọgbọ́n, agogo ọgbọ́n, ọ̀rọ̀ kọ̀gbọ̀kọ̀gbọ̀. àsìkò ti tó, ẹ wá ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn, ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí. ẹ kú dédé àsìkò yìí o, mo kí gbogbo mùtúmùwà káàbọ̀ sórí ìkànnì alálùbáríkà, ìkànnì kan tó ju ẹgbẹgbẹ̀rún ìkànnì lọ, ìkànnì Jígí Alárà, sórí ètò Agogo Ọgbọ́n. Kí la fẹ́ mú sà lóògùn lórí ètò Agogo Ọgbọ́n lónìí pẹ̀lú èmi ọmọ yín Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Olúwatósìn, ọmọ wọn Oǹdó Aréyínjajá Ògún, jàjá jàjà jàjá báwa bá pàwọ̀ jàjá mọ́, jàjá ni wọ́n máa pè wá bó bá dọ̀la. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ mọ̀ wípé ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn, gángan lọ̀rọ̀ lé ayé. Bó o bá ń lọ á dàbẹ́ nípa ẹ̀yìn ló kọ sẹ́nìkan, àmọ́ bó o bá ń bọ̀ padà ó rí wípé wájú ló kọ sóhun náà bó ṣe kọ wájú sí ẹ nígbà tó ń lọ. Aláìní á máa wo ọlọ́rọ̀ ọ̀bẹ ni wípé ìṣẹ̀dá tó gbé ló sọ ọ́ dọlọ́rọ̀, ló jẹ́ kó níláárí, ló jẹ́ kó là, ló jẹ́ kó lálù, ló jẹ́ kó rí ohun rere tọ́ka sí. Bẹ́ẹ̀ sì rèé ọlọ́rọ̀ náà máa wo aláìní bẹ́ẹ̀ ni wípé ìmẹ́lẹ́ tó ń ṣe lẹ́nu iṣẹ́, àìmúṣẹ́ lókùnkúndùn, àìmú ohun tó tọ́ ní àsìkò tó tọ́, òun ni kò jẹ́ kó rí ṣe, òun ni kò jẹ́ kó rí ohun rere tọ́ka sí. Bẹ́ẹ̀ sì rèé ọmọbìnrin tóun náà ṣe kòǹgẹ́ ọkọ gidi, ọkọ alálùbáríkà, ọkọ olóríire, ọkọ tí wọ́n fi ń tọrọ ọkọ, tó ń ṣìkẹ́ ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. A máa rí àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ò rí ọkọ fẹ́ lójú ọjọ́, bẹ́ẹ̀ ni wípé àìní ìwà ọmọlúàbí òun ni kò jẹ́ kí wọ́n rí ọkọ gbé wọn sílé. Bẹ́ẹ̀ sì rèé ọ̀dọ́mọkùnrin tóun rí iṣẹ́ ní kété tó kàwé gboyè tó parí ẹ̀kọ́ rẹ̀ torí ṣe alárinrin, yóò máa lérò wípé ọgbọ́n òun tó tayọ ọgbọ́n àwọn akẹgbẹ́ òun ló jẹ́ kí òun ráyè níbi gíga, òun ló fóun ní iṣẹ́ lójú ọjọ́. A sì máa rí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ bẹni tí ò pójú òṣùwọ̀n, bíi pé làákàyè wọn kò tó. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ pé ẹni tí kò kó ẹ̀ báyè aya lòun ló mọ̀ ọ́ lọ. Bẹ́ẹ̀ sì rèé ọmọbìnrin tó bẹ̀rẹ̀ sí ọmọ bíbí ní kété tá a gbé níyàwó, tó ṣe pé ṣàǹbí wọn ṣáṣáṣáṣáṣá àfi bí epo ẹ̀dá, kọ́ máì tí ì dákọjá ọmọ yóò ti jáde, kọ́ máì tí ì dákọjá yóò ti bímọ. Yóò máa rí àwọn tí wọ́n ti wà ní ilé ọkọ ní ọdún gbọgbọrọ tí wọn ò yé, tí wọn ò pa, bẹ́ẹ̀ ni wípé wọ́n ti ṣàṣemáṣe, wọ́n ti ṣèṣekúṣe, wọ́n ti wíwàkiwà nígbà tí wọ́n wà lọ́dọ̀ọ́. Ọ̀rẹ́ wa, kọ́rọ̀ tó dayọ̀ ojú rí tó, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó, àwọn lọ́rọ̀, àwọn lọ́lá, àwọn tó nífọ̀n tán lè kọ́nà tá à ń wò lókè, tá à ń rí bí ẹni tó yẹ láwùjọ, tí wọ́n bá sọ ohun tí ojú wọn rí kí wọ́n tó dépò ọlá, kí wọ́n tó di ẹni tí ayé ń fi ọlá àwọn ọ̀rọ̀ wọn tọrọ láwùjọ, ẹnu ó yà ọ́. Bí aláìní bá mọ ohun tí ojú ọlọ́rọ̀ rí kó tó dé ipò, yóò kàn sára sí i. Bẹ́ẹ̀ sì rèé tí ọlọ́rọ̀ náà bá lè fi rẹ̀ sípò aláìní láti mọ àdójúkọ, yóò mọ̀ pé kì í ṣe kèrémí, ò ní gan èèyàn tí o bá kàn bá pàdé lẹ́sẹ̀ títì, nítorí ìlà kọjá àwọn èèyàn ó kọjá ohun tẹ́ ń fojú wò ní yẹpẹrẹ o. Ohun táwọn èèyàn ń là kọjá kì í ṣe ohun tó yẹpẹrẹ o, tàbí ohun tá a lè fojú yẹpẹrẹ wò. Ẹ jẹ́ ká ṣọ́ra, káyé ṣe àròsọ tàbí àwáwí tí ò fìdí múlẹ̀. Lágbájá báyìí, ògùn owó ló ṣe o, oṣólẹ̀ ló ṣe o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa ṣọ́rọ̀ sọ. Bí aláìní ò bá lè dunnú sí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ó dáa kí irú aláìní bẹ́ẹ̀ kó dákẹ́ jẹ́ o, kó má sì sọ ọ̀rọ̀ tí yóò dá ìlọsíwájú ọlọ́rọ̀ dúró. Bẹ́ẹ̀ sì rèé ìwọ ọlọ́rọ̀, ìwọ tó lówó lọ́wọ́,
bí o bá lè ran ìlàkàkà aláìní lọ́wọ́ á dára kí ìwọ náà gbẹ́nu rẹ lọ́wọ́ kí o má ṣe ṣìṣe tako ìlàkàkà rẹ̀ nítorí ẹni tí ò bá dáṣọ fún ni kèé pe ni lọ́lẹ̀ o ẹni tí ò bá dáni lókòwò kèé pe ni lárùngún bí a bá mọ ìlàkàkà táwọn èèyàn ń là kọjá lẹ́gbẹ̀ẹ́ wa a ó kọ́ bí a ti ń báyàn fìfẹ́ lò ọ̀rẹ́ wa ṣé kí n má tàn án eré ìje àti ìlà àti dènìyàn láyé kò rọrùn o kò rọrùn pẹ́ẹ̀pẹ́ẹ̀ dákun ní gbogbo ibi tí o bá ti bára rẹ gbogbo èèyàn tó bá ṣògbà yí ẹ ká fìfẹ́ hàn sí wọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ràn wọ́n lọ́wọ́ ṣe ìwọ̀nba tí ipá rẹ bá ká má ṣe gan ẹnikẹ́ni o nítorí àti ìlà àti jẹ́nìyàn láyé kì í ṣe ohun tó rọrùn tí wọ́n bá rí àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún yálà ẹni tó ti wọlé ọkọ lọ́dún gbọgbọrọ ọmọ tí wọ́n ń bí nírọ̀rùn tí èyí tí ì bí má gan-an bó o bá sì rí ẹni tó lówó tó rí jájẹ tí nǹkan ń lọ déédéé fún tí nǹkan ń lọ létòlétò tí oúnjẹ àwúrọ̀ ń bá tọ̀sán nú tí tọ̀sán ń bá talẹ́ nínú má bínú sí i torí kọ́rọ̀ tó dayọ̀ ojú ti rí tó ọ̀rọ̀ yìí la ó fi máa ṣọ̀rọ̀ ìṣítí fúnra wa láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 lórí ètò Agogo Ọgbọ́n náà ni pẹ̀lú èmi ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín àìkéré títí tí ká má lẹ́nu àjùlọ Ọdẹ́mọ Abímbọ́lá Olúwatósìn Babalọ́lá èmi lọmọ wọn lóńdó Oǹdó aréyìn jajá ògún jajá jàjàjájá báwa bá pàwọ̀ ní jajá mọ́ jàjá ni wọ́n máa pè wá bó bá dọ̀la èmi lọmọ rọ́wọ́rọ̀wọ̀rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́kọ́ tọlọ́kọ́ taládàá wọn á rorò lọ́nà oko wọn nálágbẹ̀dẹ màá ló jẹ́ kó wà o ẹ wò ó fún àwọn ètò aládùn báyìí kò síbi méjì tẹ́ ti máa rí wojú ìkànnì Jígí Alára lọ ṣẹ́yìn ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ẹ súré tètè lọ sórí ìkànnì Jígí Alára lórí YouTube lórí Facebook ẹ bá wa follow ẹ bá wa subscribe kẹ́sì bá wa tan agogo ìsọfúnni pé ohun tuntun ti balẹ̀ lórí ìkànnì Jígí Alára fún ìgbà mìíràn tá ó tún pàdé lórí ètò Agogo Ọgbọ́n ẹ tó ire o ire lójú owó ń rí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.